Ogun ni fun Olorun loke oro. Kabiyesi. Ogun ni fun Olorun loke oro. Kabiyesi. Olorun alagbara adiyo agbe oga ni wakati gba ope wa. Ami Jesu. Emi mi ma gba yin wa. Ami. Alagbara adiyo nitori ti eseun. Nitori ti anu yin duro. Ah, Olorun yen so pe lati January wa. Ese o baba. Lati January wa. Ese o baba. Olorun yin o. Atobi ju agbe oga. Kabiyesi. Nitori pe o da wa si. Oh yes. O da gbogbo eniyan to nwo wa e da won si ti letile. O se baba. O jo sonu. Oh, John Soman, Emi ati re igbe ko gbo ko ka ko bo sinu ile wa gba ope wa Ami Jesu. Ah, egbe digba digba Olorun o je o to si wa. Se baba. Gbogbo kan to wo wa emi me ma nitori pe o pa wa ma. O se. Ogbologbo son ne bi aye ti e ti pariwo. Tori pe a so nigba ti Jesu nlo bi oku Lazarus. O ni awon abani suku si tele leyin. Nitori awon abani suku o ba ile re soko. Won o ba okunrin to wo mi yen soko. Won o ba obirin yen to wo mi yen soko. O gba letter ofo lori omo. O gba letter ofo lori aya. O gba letter ofo lori ebi re. Oluwa gba ope wa. Ami Jesu. Ah, eni ni ojo to keyin ninu osu kesan. Yes. Ah, nitori pe o ba won 30. Eni 30, opo ti 30 mama. Baba opo ti 30. Ba mi si oro yi fun opo eniyan bi a se lo sinu isoji yen. Loruko Jesu wa de raanu gba. Ami Jesu. Ah, mo ni loruko Jesu o ma raanu gba. Ami Jesu. Akori isoji yen la pe ni ise ti aso re. Bo obirin onisu eje re. A ni o ti ta gbogbo nto ni tan. O ti ta ile re. O ti ta ona re. Sugbon nigba ti owo re tan. Ti gbogbo awon aye awon bi pastor wole lakoko na awon baba lawo awon aje ati gbogbo nto ne gbogbo re ni won gba lowo re sugbon o penu lojo kan o ni nigba ti Jesu n koja lo ni Samaria o ba so wi pe be mi ba ti le fi owo kan ise ti aso re o ni ara elusun eje mi yo so mama baba to gbo mi arakunrin to gbo mi arabirin to gbo mi won fe je ko ni ninu okan re pe oke isoro re to dabi oke Kilimanjaro ni li oruko Jesu ogun orun yo so de pe Ami Jesu mu igbagbo re bi ti obirin onisun eje yen leni nitori pe mi ba fowo kan ise ti aso re mi ba fowo kan ise ti aso re ara mi yo ya gaga ara mi yo ga gaga mi ba fowo kan ise ti aso re mi ba fowo kan ise ti aso re ara mi o ya gaga ara mi o ya gaga nitori ara re yi o ya gaga ise re ta daduo owo re ta daduo aseyori re ta daduo iwe igbelu re to gbe wole ṣugbọn ti olorun o siju wo ogun wo lo n ba oja ogun wo ile baba wo lo dide si o ogun wo ile iyawo lo dise si o ogun miran ogun adugbo to n gbe ganrin ogun miran ile to n gbe ganrin ogun ore si ore ogun alabagbe elomiran gbowo lowo re o fi sise ibi si o ṣugbọn to ba gbagbọ lene mo so sinu eni to n gbọ mi yen loruko Jesu ase jade Jesu wipe o ni ase si jade lara mi Peteru ba bere loro re o ni ninu opo eniyan yi bawo la se fe mo eni ti ase ti owo kan ta bawo lo se fe so ma mo eni ti o fowo kan ise ti aso re ni gbogbo opo eniyan to fe wo mi lene loruko Jesu ogun orun bayi ni re pa ni Jesu ka to ma lo si ori iyen yen mo ni ogun orun ba nu re pare ami Jesu o ke yin bi ese n wole yen loruko Jesu o ni sogono ami Jesu eni to ba mi koko si oro yi to si re le meje mo ma sure fun ki to wonu iyen yen lo mo n ki Peter Oladele loruko Jesu wa ara anu gba ami Jesu agbo ola imale loruko Jesu o ke soro re ogun orun so di pare ami Jesu mo bo mo ki eribe loruko Jesu o ni ri wahala ami Jesu idamu aye o ni de ba ah omo ti aye fe asani loruko Jesu ori re ori gbagbo ami Jesu mo ni ori re ori gbagbo olale kankodi loruko Jesu nibi to ba de laye wa ara nu gba ami Jesu mo ki gbogbo eniyan admit you are welcome to this platform mo ki gbogbo eniyan loruko Jesu e ora anu gba nigba ti a n lo sinu ori yen ta lo ti si oro yen le meje eni akokoda
ti ase ledumare pe oro jare ase si tele o fa suru sinu aye re lene bi osu yin se pari lo o ke soro re mo ni ko di pa jale mi jesu bo anga won kan a fi aye won kan stafala ba gbogbo ojo ti amune pa re lati fi seleya lene loruko jesu ogun orun soda yeye mi jesu ah mo sami to ni tuba mo ni ogun orun soda yeye mi jesu ma je ma ri love je ma ri like e bayi anti mi e kaabo loruko jesu anti mi ola era anugba mi jesu aye o ne pa yin leku ami mo ni aye o ne pa yin mi jesu ile re o ni da horo o ni so maro e ba mi si oro yi fun eniyan meje eni akokoda won o sa fi flag wa ba mu bo tori po ori oro yen se fun eniyan meje loruko Jesu ti Nazareth ko to di ojo keje ninu osu kewa loruko Jesu iri ati anu ti ran re ko ri gbare ko ati omo loruko Jesu e lo tewo gbara mi Jesu mo so pelu ase ledumare o ka akagba soko ti obirin ma nku nile eyin ti won ma njabo loruko Jesu logun lagun mi Jesu obirin logun lagun mi eni to tun wa nbeda o ke eyan kan pere eyan mejida ka to ma tase waju ninu oro ran o ke eyan kan pere ta lo ti si oro yen omo tayo ayola mo sure saye re loruko Jesu o ni mamu bo un re mi Jesu eni ba gbogun ti eleni loruko Jesu ogun orun gbogun ti mi Jesu haleluya Hallelujah. Hallelujah. Amen. O fe je pe ninu irin ajo sode yen. Mami o ti bere leni niyan. Ni eni ti osu kesan pari, wa mu ni on the one, wa mu on the two. Nigba to ba ma di ojo keta mami, a o doke hallelujah. Hallelujah. O ni a ma doke hallelujah. Hallelujah. O ko mura nitori ibi ti a nlo lale ye, ibi to jina ne, a ma fenu pa awon oku kan to nda aye eniyan laamo. Bawo ni satani se gbogun ti o bawo logun ile se nja o bawo logun ile baba se nja o bawo lo se fa bombe ko so to le ti ko ni solution o gede bawo kori ba en ka so so tori ami yi se a lo so pe tori ogede a ma be iya re ogun to tara iya re wonu aye re lati ni lo ogun orun feje re ami Jesu hallelujah hallelujah Ese ibi te ti bere Ese ibi te bade Adupe o Jesu Ibi te mu alo Ese o Ese ibi te ti bere Ese ibi te bade Adupe o Jesu Ibi te mu alo Ola le wo la so Ogo ase ile Ile gula si Awa maridi ele du mare Ola o Ola le wo la so Ogo ase ile Ile gula si Awa maridi Ile du mare Ba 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 Ese o baba Ese o luwa Ese o baba Awa duko e baba Ba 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 Baba alagbara giga giga o Ese o baba Ekun oko para o eledumare o Ese o baba Awa duko e baba O Oluwa O Oluwa Eninu Oluwa lati pile ese wa Oluwa Oluwa Eyin Oluwa lati pile ese wa E gbe ori yin soke eyin enu ona Oh yes Ka gbe eyin soke eyin le ku ayeraye Oh yes Ki oba ogo ki o wo inu ile yi wa Oh yes Ki o wo inu iwo ti o wo mi ni role ye gbogbo inu ile yin ki oba ogo ki o wo be wa
tani oba oko na oluwa to le ni agbara to le ni oko e ya kene o e ya juda ko wo inu ile re wa ogun to ba o jajakade ogun to dabi ogun orisu eje laye loruko jesu emi mema oya ologun gbogbo mi oya gbogbo aye re ami jesu olorun tin gbogbo mi ko ye ko gbogbo aye re ami jesu lani mo ni ko gbogbo aye re ami lola olasukan mi olorun olokemi okay oluwa sun kemi loruko jesu olorun ko gbogbo aye re ami jesu sera loruko jesu olorun ko gbogbo aye re ami jesu mami jo wa ba mi mu atewo re lati je ka yin olorun laarin seju marun a o ni gba wa lakoko hallelujah e o ri pe leni bi a se fe se soju tere o yato si bi a se ba nse program hallelujah hallelujah oro sojire cross over ni gbogbo bi to wu ko ma gbo me loruko jesu o ni ma mu bo re ami jesu mama to n gba mi mo lo ni ma mu bo re ami jesu baba to n gba mi o ni ma mu bo re ami jesu hallelujah hallelujah jide omo tayo loruko jesu mo gbadua fun ori re oni gba bo re ami jesu ase ledun mare to jade to mu obirin onisu eje so yes loruko jesu ko wo ile re so ami jesu ko rona lo ami jesu na agbara wa ami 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 loruko jesu oya orin ase oluwa esiwo Oluwa eshe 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 baba ji Oluwa eshe o eshe Oluwa eshe o eshe Opa la pere, o Jesu, opa la pere.
ke ma lo fere oluwa wa mori o mori oluwa la mori o lo ki mori o ga mori e ni gbogbo ona e se gbogbo ona e se o baba ni gbogbo ona e se ni gbogbo ona e se o baba ni gbogbo ona Ma wa go wa kide ma ja
Abakola ye atekure niwa wa Koma so ti koleche Ba iwo to ri ami akoko se To de sami to ne to ma Ayo la yo Ba ojo la ye ndadu owo ki de iri Oh yes La te ni lo ta lo duwa iserere Ba lo gbe iserere ile baba re ko Ba lo gbe iserere ile iya re ko To lo ni iserere La te ni lo ogu me o ye ko jalu le Ami Jesu Gba mama ton gba me. Gba baba ton gba me. Eniyan oni ku laye kan fa so pupa si. Oh yes. O ma se wa. Oh yes. Ah. Baba mi nbe lori oke yi o. Yago yago. Ko ni yago. Emi Olorun nbe lori oke yi o. Yago yago. Satani yago. Bami, iwo to ngba mi niro laye nibi to wu ko ma gbo mi mi o ma koko to wa mi o ma to nla koja ṣugbọn mo wi sinu aye okunrin abi obirin gbogbo odo adagun ta so esinu e lori ko ma ri bi gba lo loruko jesu o ya dide ko ma ni mo ni jesu aro iti odo be sider o ti pa nbe angeli toru omi Angeli deru omi, emi ni eri kan, angeli deru omi. Mami, iwo la anu kan lere. Eni lo kẹyin ninu osu kẹsa. Oyi biribiri oyi kan mi o. Oyi biribiri oyi kan mi o. Oyi biribiri oyi kan mi o. Anu Oluwa yi kan mi o. A ti ro anyama re pe aye ti ro pe o le je niyan iwo to ra mi se ohun to gbe emi bi ogun laye re o ye ko po le bayi ni jesu asa akope lo tete ko se ni oro wa oro wa pelu olorun olorun si ni oro na ora oro jade wa tele lo oro ase ta so saye re aso se re ni abi aso se abi olu afose ta lo bora si o ta lo ko wa bodi ta lo rin ninu ilobalopo to ni ki lagbojo omo lagbojo omo serere loruko jesu oluwa o ye foro gboro na ni jesu mama yen o sami to ni tuma gbo iwo obirin to wa nbe yen a ti nlu fun o ti ndu ti pa o ti se gbogbo ise ṣugbọn o lakojo lori ile nigeria late ni lo loruko jesu ile gbe ogun na jesu mo mu obirin orisun eje to wa eni to ti ta to ni tan aye n wo bi pe wa ma ri pe to ba rin lo o dabi pe ko obirin ma se nkan osun mami ko ma de dawo duo bawo lo se fe ri ninu aye aiboye awon eyan to ma ma bu bi olorun awon eyan gan o ni fe sumo eku asunrin ni na o eku teyan sun ti o le be lomi asun Gbami iwo to nsuku asunrin lori omo iwo to nsuku asunrin lori aya iwo to nsuku asunrin lori oko late ni lo oluwa re kun re ba Jesu o oluwa re kun re ba Jesu ase kan lo jade lara olugbara o yes o koja lo ni mami boya o de koja lo lori social media ile nene Baba to n gbọ mi boya o ti e su okiri lo YouTube yen ni ṣugbọn to gbọ oyin lenu mi lene oro yi jade ase si tele ase ta fi da aye ase la pa sibe oni ni aye ni rijurujuru ninu iwe Genesis oni aye yi rijurujuru ko si imole okuku bo ile ni emi olorun ra baba lori omi ṣugbọn lesekese ase jade oni ki imole ki o wa imole si wa okuku ba parabo okuku wo lo n ba ogbele okuku wo lo duro bi aya okuku wo lo duro bi oko okuku wo lo duro bi iya okuku wo lo duro bi aba lati eni lo oluwa tamale kule ni jesu gbọ ile oni mọ ki oye o ma la kini yoruba n pe loye iyen ni a n pe ni ọjọ aye oni dọjọ duro ko mọ yọ lati eni lo iwo to n ra mi ṣe iwo ni mo n ba wi o loruko jesu oye lo yọjọ ta ni jesu bi owara ojo ba balẹ
Kosintan belor uti le ugba. Beni. La teni lo, talo sokwe ebo no fekba. Awa kana kora wanjo. Mwani mose o. Awa wambi fwa. O le lobi kaka. Sugbe le du mare mi mwo wan. Oba wan, oba wan wan. Gota lon le okiri. Ogu wolo le o debi to wanyen. Ni ori kota to de yikan. Ogu kato le o debe. E mi sobi woli sa yere. La teni lo, ogu na kokbo ora. Oh, Jesu. Baba ton gbe mi wasare gba duwa yi. Oluwa eleda mi o. Ta lo ni solution se yori mi lowo. Oluwa lo firan mi han. Aye raye firan mi han. Yo koja ninu irajo mi leni. O ya so da duwa. My sighted body a kataria materia. Oluwa. Yo firan mi han. Oluwa firan mi han. Eni to ni solution aye mi lowo. Eni to ni kokoro se yori mi. O ya firan mi han. Firan mi han. Amen. Lo adua to gba to ro pe o gba dada yen adua to ka mu to mu bi eni mu ere yen mo ma nlo sinu ijile oro fun elene mo nlo bi to ga teru ma ba o emi o wa lati deru ba o sugbon mo fa ti ogun aye ere ni mo fa yo ku o ninu gbese ogun late ni lo ta lo je gbese ogun le baba re ta lo je gbese ogun ni le ya re olufisun to duo bi alakodi ogun ogun kan wa won ma npe lalagidi ogun ki gbogun boro ogun yen ma doju tadua ogun yen ma duo sinu aye eniyan ki tete fa aye eniyan le wa ma se gbogbo ise aye re awo bakan na iwo ni bricklayer iwo ni plumber iwo ni gbogbo re sugbon ogun yen ba de saye re a ka ma fa koko re sofo ni mami mo gbadua baba mo wi saye re alagidi ogun to lohun oni gbo to lohun oni gba afi ko fa koko re sofo loruko jesu ara eledumare o ye ko joro jesu ye mama yo shame ba alagidi ogun elomi ni bi alagidi ogun re ri iya re lo ma nri loju orun baba re lo ri loju orun ati re ri loju orun sugbo o mo pe alagidi ogun ni ba alagidi ogun to duo to lohun oni gba sa ah eni ta gbe ogun ati anyama re le lowo o de n gbe kakiri alagidi ogun ni le teni lo oluwa fi na koru ni jesu bibeli sa so pe oni ka ge gbogbo igi kigi ti o ba so so rere ka ko won ju sinu adaku ina gbogbo ogun to dide si e do dide si ina re gbogbo ogun to dide sa nyama re to lohun oni gbo pasito gbadua corona lo woli gbadua corona lo imam gbadua o rona lo baba lawo gba ti e bakan na ni sugbon leni o obirin oni su eje bibeli se mi so fun mi pe o ta gbogbo on to ni tan sugbon lojo yen to ririn ajo o ba pade jesu o ni mo se ni ko gbadua boluwa wa tu madua elekeji wa gba dada wa poruko jesu lekan emi mi mo lekan oluwa ta lo ni solution se yori mi lowo ta lo ni re mi lowo tori jo kokoro nbe lowo olugbala o koja lasan ni obirin oni su eje de so wi pe o pinu ninu okan re mami ti mo ba wa lori afefe yi lene mo le ma lo nko kan se fun o o le gba number mi ko pe mi ki n gbadua fun o ka ye re ma yi pada sugbon to ba ni gbagbo kan soso bi ko romo side lere a o ye aye re pada jesu ah mo ni a ma yi aye re pada jesu temi temi kaabo aye aye re pada titi re se aye aye re pada jesu gba mi dada mo ni aye aye re pada ko come alive oluwa se aye aye re pada jesu fun mi layo ojo aye aye re pada jesu gba mi dada ami lo nilo lene ami ni dohun adua ma ja fi kokoro aye raye si elenu ma da bi pe awon kini o ni olori ota re ba ti korin o mo rin tota re ma ko fun di lenu baba ko leyin di lenu baba ko leyin kini o aye to ale mo ni ba mi mu se iwo na kori yen si o
kristiani ni o won mo pe alaja ni o won mo pe imam ni o ma gbadua lorun ni gbogbo igba iya ajade joko sinu yara a wa ma woran a ma ni di lenu baba ko leyi di lenu baba ko leyi kini wa ye ko le mo mi ba mi muse di lenu baba ko leyi di lenu baba ko leyi kini wa ye ko le mo mi ba mi muse iwo ni wa pe ni kini wa ye yen mami awon aje akoko yi awon oso akoko yi won ti upgrade yo gbo mi dada awon gan tin lo G5 won ki wo to de G5 ke to mo pe ma lo G5 awe lo G kini kan awon gan ti debe awon la nso wi pe awon orogo saju ologo awon afogun jani to ba dele alawo won ti saju o debe ologo saju ologo ti gogo je ko to dele woli won ti debe ko sori emi ti won o le ko awon gan ni won ran pastor lowo won de dede yo si pastor loru sa won ni daddy ise tan gbe wa yen ma se o awa la wa nbe oluwa so mo pa wa la mo go re ga ni ta ba si ni sose o le dun na awa la dun aye mami wa gbadua eni to ni solution aye mi lowo yo koja ninu irin ajo mi lene oluwa mu koja je nba pade oluwa je nba pade eni ti o yanju ogun aye mi oro kan soso ti o jade ase kan soso ti o tun mi sile kuro ninu igbekun na yo koja laye mi o ya so radua loruko jesu loruko jesu loruko jesu mama yo gba aye aye o olorun eni to mo ma connect mo rin ajo aye mi tare mi ma fe ni itumo loruko jesu oluwa je nba pade oluwa je nba pade oluwa je nba pade eni to disi to fun pe ise aye mi loruko jesu oluwa je nba pade oluwa je nba pade oluwa jesu oluwa wa mami ma ba mi si oro yi ma dani kan gba omo ti so fun o won ki dani kan gba oro omo oba gba mi dada omo oba to nje egun omo oba to wa kisa ai ma ye to pe rare ni princess ti o le fun mi ni 100,000 hallelujah hallelujah ngba to ba ko o mo ri tawon ota re ma ko fun o awon la iwo wo awon ko kini u di lenu iwo so pe o mo ri ti won ko kakiri bojo ni batile kere ojo la mi adara o de si wa nbe o de ti o ti re odi la mami o ti ri omo bi o ti wa ni 40 years igba won lo bi re fe wo monopus o de ti so pe bojo ni batile koro ojo la mi adara o ti ye mi yeke be si ni o da mi loju bojo ni latile koro ojo la mi adara ti omo egbe re ti sase yori en to saju ede to kenyin ede loyibo mami o ti runa abayo tori pe o ma duwa gba ni gbogbo akoko re ko sun sugbon daddy let me sleep a bit you now call a daddy when someone call me sometime you know say we will pray together let you give a time nigba to ba so pe je ka fa koko le lati gbadua there will be acting daddy daddy se ero po possible sa pe mi o ni le gbadua emi a wa ma paro fun wo mo ni e ma wori emi a ma ba e gbadua lo iwo sa ma sun ogun aye re de feju ma sugbon gba to ba dide won dem now be telling you daddy how are you I will now be greeting you back how are you ma how are you sir it is well with you and it's not well bobirin onisu eje ba gba ka mu pe bojo oni batile koro ojo la mi adara bojo oni batile koro ojo la mi adara ati da mi loju bojo oni batile koro ojo la mi adara hallelujah hallelujah mami ko je o ba fe fun mo la loogun kan o ma bere lowo re po si ori nigba kan mo gbe post quarter hallelujah hallelujah ba ti e ti godi ni 3 bedu flat nsi sugbon la koko yen awon ta jo ngbe papo ikan ninu won abro mi ba lo ra le ile o ba kole emi na ba wa kori mo ni bojo oni batile koro ojo la mi adara mami mo lo du kini nbe mo lo du keji mo lo du keta gbogbo won ti mo ko dese ko gbogbo won na ti ko lo le won ah wa sare gbadua yi owo wo lo da anya ma ti ogo mi duwo elada o bi da yanju owo na yo gbada
owo okuku dara mi o ya fi dagbada o ya gbadua loruko jesu eh mi mimo wa ajiraye owo wo lo sa owo okuku dara re owo binada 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 lawo okure binada layo bere binada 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 loruko binada jesu oluwawa so se ngbo pe dollar ti high si ni abi kile npe se o se ngbo pe dollar ti lo soke mami lato jo ti dollar ti lo soke aye re wa be hallelujah hallelujah ogun to ja obere mi ti ti a ma wa woli kiri ani to won o ba ti fe woli ogun aye won o le lo se woli gan ologun ti e o tun fe pade ogun ogun fe pade ogun wa mowo re bayi wa mu owo re wa ma amire wa ma san orin yi mami wa ma ba mi ko orin ma fowo re te orin yen bo ba fowo re te orin yen loruko jesu aye re ma gba itusile loruko jesu mo fe bo emi mi ma ku mi ni ja mo fe bo emi mi ma ku mi ni ja mo fe bo ṣùgbọ́n wàá wá yí orin yẹn padà mo ti bọ́ o ẹ̀mí mímọ́ ti gbé mi níjà mo ti bọ́ o ẹ̀mí mímọ́ ti gbé mi níjà mo ti bọ́ o ẹ̀mí mímọ́ ti gbé mi níjà mo ti bọ́ sọ fún ọlọ́run gbọ́ ibi tá ń lọ lágbé yìí ṣọ́ ọmọ ìtumọ̀ orísun ẹ̀jẹ̀ hallelujah bóbìnrin ò bá ní orísun ẹ̀jẹ̀ kò lè bímọ láyé bóbìnrin ò bá ṣe nǹkan oṣù màmá kò sọ́nà àbáyọpọ̀ fẹ́ bímọ èyí tó bá ti wọ mẹ́nẹ́bọ́ọ̀sì bákan náà láyé rẹ̀ rí òun ló wá dàpọ̀ mọ́ ẹ̀jẹ̀ ìbí hallelujah ama wa wonu adua ibi ti ogun gbe wonu aye eniyan re se ori ni ti okunrin nigba ti okunrin ba ba obirin lasepo o da omi sinu aye obirin o ba lo di omo o ti pick e o kilo wa fe wu omo yen san gbogbo eje ibi yen gbogbo period yen ko wa ni wa mo obirin ani amo fe ra ku eje yen lo ma topo o lo ma ma we ninu e bi mo se wonu e be ni iwo we ninu e Jesu Christ olugbalagan o wẹ ninu e ibi ti ogun gba wonu aye eniyan niyan se ri awon ijoba okunkun awon ijoba aye awon ijoba ti won wa ni o pon pe awon kan ni awon ogun pasia won be loju orun awon yen logun to nja eniyan won ni e wadi lo idina yen ti so pe te ba moruko iya re o sese bo ba lo le pastor ani o koruko re ko koruko iya re ti ohun na ma fi se kini o òun náà máa fi ṣe gọ́gù láti sáṣe fún orúkọ rẹ bẹ́ẹ̀ ni òkùnkùn dẹ̀ dúró náà tó bá fẹ́ bá tènìyàn jẹ́ orí náà kọ́kọ́ ló máa fọ ṣùgbọ́n nígbà náà wọ́n wá lọ sínú ẹ̀jẹ̀ bí rẹ wá pariwo olúwa ta ló kọ́kọ́ fọwọ́ kan ẹ̀jẹ̀ bí mi láyé olúwa aleluya ọwọ́ kan máa gbéni kúrò nínú ẹ̀jẹ̀ a dẹ̀ ti kọ́ pé ọwọ́ yẹn kò lè ṣe rere láyé nígbà tó o bá kọ́kọ́ bẹ̀rẹ̀ wa kọkọ ma ṣe a ma da awọn eyan a ma heli rẹ baba o mama o ṣugbọn a wa ta koko kan awọn eniyan mi a ṣe daadaa laarọ ṣugbọn ni opin irin ajo alẹ wọn mami gbogbo tan ba nina mata wa pariwo wa gbadua wa dori rẹ mu oluwa ẹlẹda mi ti mo gbe waye nibo le jẹbi mi hana
ti o je ise rere oluwa fa se to fi wo obirin oni soje o yo fi gbeje bi mi fun mi o yo fi gba fun mi mo ma so to fi se fun e lale eti re ma la wa le mo ba se ngbadua sugbon sa kokko kare die da re mu na oluwa olori e so pe ori la ba bo ta ba fo risa le oluwa je ori mi o so ta le je bi mi nbe lowo re ayeraye o gbeje bi mi pada je nse rere o ya so dadua ma ke se te baliaka je mi mo oluwa ibe le je mi amo o ya dapada je dapada toruko jesu ibe le je mi amo toruko jesu ayeraye dapada o gbo ru dapada dapada o baba dapada dapada o baba dapada gbo aye mi tawo ta ti gbe lo dapada o baba dapada oluwa dapada ibo le je bi mi amo ibo ni sere mi amo toruko jesu oluwa dapada oluwa dapada oluwa dapada jesu oluwa wa elomi o ma logun ibi to ti yan yawo lo ti pade ogun elomi o ma logun ibi to ti yan oko lo ti dogun o mo gbadua okunrin to wu ko gbo mi leni obirin to ngbo mi leni bo bari ami meje se loruko jesu ogun to ba pade ninu irin ajo igbeyawo loruko jesu orun gbina gba lara mami lo kole mami kende la wa ni wa rogo lo togo togo ami jesu loya mi kan be loruko jesu mo le ma rogo lo amen eni ba binu si anya ma re kende la wa ni loruko jesu ogun orun ko binu si ami jesu gbogbo oladuke loruko jesu o ni tanugo ami jesu aye raye eledun mare o kabisi ogangi ti oga oko isiro ba mana mana ti soju orun mana oluwa o ara ti se ti gbo ti gbo ti humidity akegbe pe o tori awon eyan won yi lere iwo obirin to wa nbe yen o ti lelele oba o ti lo amaye odun ni lo oyibo gbogbo egbe re lo ti gba iwe egbelu sugbo ori ti egba aye so magi agbogo re ko loruko jesu o ya ko bo le ba jesu ta lo gori aya re to ni ohun fa ohun ti gba re re lo o ni ko sa ma rin kiri ni o de suku ka kiri o je sami to ni tuma loruko jesu ogun na bo lara re amen jesu ami ta ofisi wo okunrin lara ko ma ko woli ko ko ira si olorun ami yen kan o kan joshua lojo kan angeli olorun bari o gbo n to so fun ni o ni aso re le ri o ni e bodanu lorun re won wa bo won wo laso ogo iwo okunrin to n gbo mi yen loruko jesu awo laso ogo amen jesu ye bo so nipa eje bi fun o mama igbo dada se ri to ko obirin ba fe ba teyan je iya kan ni o je so die npa fe fun o o ba de bere akoko to se nkan osun ni o de bere bayi ikan osun yen kan la bere o kan sile le o ni lagbaja o ma lagbaja o oluwa o o ni gbogbo ibi to ba de laye iwo ma okunrin yi ada bi gbogbo obirin to ba pade o ba se nkan osun o ni to ba je pe won se nkan osun tan de fun laso o ni gbogbo ati ko ti re ba ye ko te o lowo o ni kan ma fa so nkan osun gba danu o ba tan ibi won pari aye re sinu ibi aye re gbe parenu wa gbadua ta lo fi eje ibi ti mo ba waye re fi mi re ta lo fi eje ibi ti mo ba waye ta lo fi mi re oluwa wo mi sa gba mi lowo okoko ta lo fi mi re obirin ajeji wo lo fi mi re iya aje wo lo fi mi re latin lo a meme ba jo gba ida o ya jo gba ida pa mi na re lori mi o ya so dadua loruko jesu loruko jesu lagbara je jesu mi mo oluwa ibo lati fi mi re loruko jesu ta lo fi eje te gbogba ya ta lo fi mi re loruko jesu lagba ti mi sile oluwa ti mi sile loru aye mi gba itu sile lori ibi ta lo fi mi re ya je jo biri wo lo fi mi re ya je wo lo fi mi re loruko jesu ẹ mo tu mi sile ayé mi gba ìwòsàn
won tun sile obirin ajo won obirin ajejiwo lo fi mire obirin ajo ya ajejiwo lo fi mire loruko Jesu e won tun sile Jesu oluwa re mami iwe Isaiah o ro pe oju lasen ni Isaiah fi ko itan yen ni o ro pe oju lasen la Isaiah fi ko oro yi jade hallelujah hallelujah mo di hallelujah hallelujah to ba lo sinu iwe Isaiah 47 hallelujah isele sele me o nkan kan be tori pe ti bibeli ba le so nipa awon aje nbe o so nipa awon iya lode awon iya kan wa nle awon baba kan wa nle awon baba asale awon baba so pe tan je ka ye re da mo wi saye re lene loruko Jesu ogun to ja oja omo to tu mura lati ja omo loruko Jesu ogun na ile gbe mi Jesu ile gbe mi ile gbe mi ile gbe mi ogun na ile gbe mi ile gbe mi ile gbe mi ile gbe mi ye ile gbe mi Oke to lagbadua dada ibukun Oke to lagbadua dada ibukun gbadua yen dada o wa ni ogu aye mi to jale ja baba Oluwa ile gbe mi Oluwa fi le gbe mi lene wo wo wa ninu iwe Isaiah 47 oni sokale joko sinu ekuru iwo wundi obirin ni Babiloni joko ni ile ite ko si fun iwo obirin ara kedari nitori a ki o pe o ni ohun elege alafemo mami awon to ori bi most beautiful girl awon to ori bi most beautiful woman awon African queen awon my mommy awon my sweet mommy awon my sweet daddy they are ready to scatter your life hallelujah hallelujah iya si lo ranse olorun alaye loruko Jesu aye oni pogo yin ra Jesu ogo to tin fohun loruko Jesu ko ni wole amen olorun yen so pe kerubu eyo serafu eyo ati pinlele lori otito ati pinlele lori otito ba iya sino mo so tori a fi pinleye lele lori otito olorun ori ma ladada ba mo ke pe olorun ori oke iwa mi moda olorun agbara agbo Jesu ma gbo yi bolo olorun olorun ori oke igboho gbo ara tin be lori ijoko tin pe ni gugun ran ni se eni dadagbagbagba ti o gba tan iku ni ku ni paru baba wa loruko Jesu ipe na ko ma fo la ya ni Jesu ah ipe na ko ma fo dada awuru oni magala loruko Jesu ipe na ko ma fo ni Jesu mama ibe sende orun ba yin de amen ba sentu orun ba yin to ni Jesu oluwa segun oye gunle mo sure fun o loruko Jesu o ni sesegbe ni Jesu ko ma la fe gbadua yi wa so fun olorun gbogbo eniyan yalode to pera re ni yalode lori aye mi emi mo fe mi esofo danu Abiodun William gbadua yo gbogbo awon to pera won ni iyalode da emi mo fe mi won sofo danu oluwa ba mi fi tako danu oluwa ba mi fi tako danu eni to fi ra re pogun aye mi oluwa ba mi fi soko danu hallelujah hallelujah iwe Isaiah ori 47 ese keji so pe oni gbe olo si lo iye fun ibochi iboju re aso ese re aso itan re loud one koja mami yen ni pe owo ti te ogun na wa gbadua yi oluwa je ki owo te ogun aye mi owo te ogun aye mi ami me ma je ki owo re te ogun aye mi leni je ki owo re te ogun aye ah lana lawujo anala se only my kede hallelujah hallelujah aba na ko ni my kede anana ni only my kede yara sokale wa oni ni sojire o ma se pe duro loke only my kede
yara so kale wa o ma se duro pe loke oya oni meke na wo re ko rimu o je sami mama yen mo ni ogun orun o owo re ko togun aye wa pari wo ruko jesu la kan wa pari wo ruko jesu la kan oluwa je wo re gugun aye mi leni ah ojo ti owo ba ogun aye awon mo israeli yes ojo na ni mo se ti o ta pa ko bi erun gbo mi dada ojo ti owo ogun olorun ba mo se ojo na lo se gbe sokun yes ojo ti owo ogun eledumare to ba ogun israeli o ni ko laya tu subu lowo david yes ojo ti David fero go bere sin lo yes ojo na ni Saul ku tiran tiran yes wa gbadua mo ti fun oni kokoro re bayi oh wa poruko Jesu la kan oluwa je ko wo re togun aye mi e ma je ko wo re te ile baba mi lo wa ni ile iya mi lo wa ari ore ni ibi ti mo gbe je ni igbe gbe mo gbe rin oluwa je ko wo re togun aye mi o ya pari wa adua poruko Jesu Mami ta lo ba mi se oro yi mo wo eyan meje pere ko ba mi se ni 2020 times mo ma sure fun o wo aye re gan gbodo nilo baba mi ka ma so fun mi baba mi ninu oluwa o ni eni to ma da so fun yan o ni ka wu gbo iwo to fe gbadua fun yan gbogbo awon woli lo wa lori nbi bayi awon pastor lo wa lori bi bayi awon pastor ta de wa nbi awon woli to de wa nbi won ki se lagbe won tun dasi woli egbe won ni kan mami won tun fun awon woli won ni kan an je fi won jo jagba ni won fi moto jagba ni won fowo jagba ni won o duro de idamewa omo ijo won o duro de owo omo ijo sugbon mami oni lati gbadua taye re o ba yi pada kojo awon woli ajogbe ko loruko jesu o ni ba won ni pe nbe e ni jesu gbadada olori e so pe nigbado oni ni oni eledumare ko fi oye ko ye o gbo bo lori yen se ko ni oni o oluwa fi oye kun oye mi nigba tan le woli yen jade ku onun le nigba tan le jade oni le un lele bota won ba deru woli sita o gbo na tuso won ni inu gbo ni woli ngbe lo ta ni sugbon ile ti woli ngbe lori oke mi o da ju ile olowo mi lo yes ba mo so saye re ta lo da oduro te pelu ise na se re owo wo lo da ipere duro ti o je ofo atojo to ti gbo pe oni pe ojo yen laye ti duro soju kan bi omi adagun late ni lo gboro olorun lenu mi ase jade oro tele jesu wi pe ase jade lara mi oni o peteru so pe bawo da ti fe mo obirin oriso eje sa jade laarin yen late ni lo ase ipe ko waye re lo ase ipe ko waye re lo yesu gbadada ase ipe kan lo wonu aye baba lola yes o la fi ko pe baba lola lo lo mi yere o mi ye umure mi baba lola o lo mi yere o mi ye umure mi oni baba lola o lo mi yere Hallelujah. Ko si pe to ba fohun laye ti o la nkan koja. Yes. Nigba kan o ti gba te ma npe abiara, SK abiara. Won ni ojo ki ro gbogbona titu lojo ro. Yes. Won rojo ko ro gbogbona ri. Ase itura ni. O nla se pe ni agba la itura. Late ni lo ara ko tu o. Yes. Gba ma je mu ipe mi ni pe je ki rogolo. Yes. Mo gbadua yen lori oke meje mo ni oluwa je ki rogolu mo wa pada si ilu abinibi mi awon mo mi ti de ori oke
ikan ti egunke to pere won ni lojo e ngba to de bi kan o be se pariwo o da bi pe gbogbo yin na le ri nigba ta lo gun ori oke olifi nigba ti oro yoruba nation lagbara gan a lo gun ori oke yen lojo yen gba mi dada loruko jesu nigba ta ma gun olifi yen dedaji mami pelu ohun aje ati aimu mo ni oluwa je rogo mi lo wa pariwo bayi oluwa oluwa je rogo mi lo saro oluwa je rogo mi lo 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 Rogolo, wa rogolo. Olu ajaro gbe mi lo. Olu ajaro gbe mi lo. Olu ajaro gbe mi lo. Baba lo gbojule. Iya lo fe yiti. Sugbon oran ti laboti ni. Gbo mi dada. Mo lo oran ti laboti ni. Abu pa laboti tori agba ajara re. Oluwa ma ja pa mi togo togo Oluwa o ti ku teka to ka ye to ki Olorun o to dide agbara Oluwa haleluya haleluya labo ti ku tan ko to rogolo Abiola ku tan ka to declare president fun haleluya haleluya ogo to ye ka bi oya lo on la mo wi le kan si mo ni ogo ti aya bi oya ye ko lo On la ma lo gbe fun sona kan. Yes. Loruko Jesu. Ogo re taye gbe hanu. Oluwa. Mo ni ogo anya ma re taye gbe hanu. Oluwa yo. Ogo aseyori re ta gbe hanu. Oluwa. Loruko Jesu. Eni to gbogbo re mi ile ko gbe mi. Abi Jesu. E to fi ra re to lohun oni gbogbo re le. Late ni lo. Loruko Jesu ko ka gbogbo e lo. Ami. Okuri, rogo elo. Amen. Tadi binu ogo e, lo rogo elo. Amen. Okay, eja se bayi sha mi to ni tuma. Eja wonu e fundamental prayer lo. Loruko Jesu, lo rogo elo. Amen. Lo rogo elo. Amen. Lo rogo elo. Amen. Lo rogo elo. Amen. Okunrin, Amen. Lo rogo elo. Amen. Obinrin, lo rogo elo. Amen. Omode, lo rogo elo. Amen. Obinrin, rogo elo. Amen. Rogo elo. Rogo elo. Aje le yin, ti o bi tese, ile gbe mi, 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 ile gbe mi. Omode, lo rogo elo. Lo rogo elo. Lo rogo elo. Lo rogo elo. Loruko Jesu, loruko elo. Ami Jesu. Ah! Gba mi dada. A de wa bi olobo ti wo lowo to. Lo to lo ti logolo. O so pe ta gba na ba wo nu owo un. O lo ma ku sibe. Sugbon nigba to ku die ko gba se ogo ase yori tan. Mami, agba na kaka o si. Aye re se kini o. O ku senu ogo ni. Gba mi leni. Loruko Jesu Sunday go oh ni kusu nu ogo oh ni Jesu agbara wo lo ni ko ku togo togo Oluwa o mami ba mi sami ta lo ni ki o ma de ye ma ku togo togo Oluwa o gbo loruko Jesu o ya jade ko roko oh ni Jesu o kiki ogo re ti kan lo to o kiki ogo re ti kakiri aye loruko Jesu o ni ku togo na oh ni Jesu Joseph oku togo togo mama baye ba pe Joseph lojuto yes ota Joseph lo sowo Joseph David aseyori e oh yes late de lo isi anyama ogo re agbe lota re lowo ami Jesu eh isi anyama re agbe lota re lowo ami ise ogo lana David yes abi kayin ni lile baba e sare gbadua yi fohun rere wa mi ri o fohun rere locate mi fohun rere wa mi ri fohun rere locate mi ba se bi locate David lojo igba won ni fohun rere wa mi ri fohun rere wa mi ri o fohun rere locate mi asi fohun rere wa David fohun wa mi ri o ga o e je lo mu mi Hallelujah. Hallelujah. Fohun rere wa mi ri. Fohun rere locate mi. Fohun rere wa mi ri o. Ba se fohun rere wa David ri o laye igba ni. Fohun rere wa mi ri. Fohun rere wa mi ri. Fohun rere locate mi.
Jesus,
ni da odo osere do amen ni ko Jesu. Hallelujah. Hallelujah. Wa gbadua ti era yi oni a si gogo re a si ri itiju re pelu emi o si gbesan enikan ki yo si le da mi duo oluwa lo gbesan lowo eni to ni mi lara eni keni o gbodo da oduo gbogbo to fi hun oluwa fi gbesan lara re gbogbo ti ota mi fi hun olorun oluwa gbesan lara re ko yi ju ami pada. Oh ya soda duwa. Moruko Jesu. Eh, mo. Aye, Oluwa gbogbo awon tan ti mo le Oluwa gbesan won lara awon ka won latori Sunday Lady K ati dele Oluwa gbesan lara awon ta won gbogbo ti won la koja lo ile awon to ni won lara bayi lo ni won lara o ya gbadua lalẹ ana aro yi la so nipa asilo agbara mo fe ko gbadua kan but ko to gbadua iwa korin mo fe gbagbara o agbara olorun o mo fe gbagbara o fe gbagbara agbara olorun mo fe gbagbara o mo fe gbagbara agbara olorun mo fe gbagbara o mo fe gbagbara agbara olorun mo fe gbagbara agbara olorun mo fe gbagbara agbara olorun mo fe gbagbara mo fe gbagbara agbara olorun mo fe gbagbara mo fe gbagbara agbara olorun mo fe gbagbara mo fe gbagbara agbara olorun Jesu ma bo Jesu ma bo agbara ma bo Jesu ma bo enemi ma ma bo Jesu ma bo agbara ma bo Jesu ma bo agbara ma bo Jesu ma bo Jesu ma bo Jesu ma bo Jesu ma bo Oluwa so mi da lagbara o ya gbadua Yes, Oluwa.
Oh, body new where Isaiah 47 ori kan yen. Oni olugba pada wa. Olorun awon Olorun omo ogun ni oruko re. Eni mi ma Israel wa gbadua yi. Oluwa ipa mi pin ogun orun ipa re ka. Ipa ri ti pin o ti gbianju mama o rona abayo. Sugbon ipa Olorun ka ogun aye re. Oluwa fi pa re ka. Ipa mi pin leni o ye gbadua. Tori a isi Olorun re dede oko Olorun sile o rin ninu re ese kefa ninu iwe Isaiah so pe emi binu si eniyan mi emi si ti di emi so ile mi di aimo mo si fi won le olowo iwo ko si kaanu won iwo fi ajaga wuwo le won alagba lori ajaga Babylon wo mo ti lo lewe mo ti debi ti egbe nde laye
ṣugbọn mi ti ṣaṣeyori oluwa ta lo da mi ni ṣe ṣere re duro oluwa ta lo fe so fo fe fa koko mi sofo oluwa ta lo ise ti mo nwo yen to lo fe mi gbọn mi loju owo wo lo da irin ajo mi ru e me me ma fi nanu danu o ya so da ru o mo jesu e mi mi mo oluwa na mo lagbodo ta mo ba so mi oluwa mo ko ma ti mo danu o ma ti mo danu mo ko jesu mo ko na mo danu o ma ti mo danu o ma ti mo danu o ma ti mo danu Yes, one more. Yes. Brother, Esther, can you hear me? 47. Only what we bear. Emi o maje yalo de titi lae. Beni wako fi kamo yi si ayare. Beni wako sinati benyire. Mami, wako. Wow, ma kwa lono mbe. Baba mi be bi tatijo awo la esin baba bi tatijo alagbara nbe bi tatijo awo la esin baba bi tatijo olorun eri nbe bi tatijo awo la esin baba bi tatijo olorun ayo baba lola nbe bi tatijo awo la esin baba bi tatijo ori mo lade nbe bi tatijo awo la esin baba bi tatijo olorun so ba muleru nbe bi tatijo awo la esin baba bi tatijo olorun meta lokan nbe bi tatijo awo la esin baba bi tatijo eyin le o si baba mi bi tatijo oh yes olorun mi o se nje buni oni ko lafiwe ko se ni bi re ni waju mi lẹyin mi ohun naa ni gbọ o gbọ nti ese keje ye wi ni oni iwo wi pe emi o ma je iya lode titi lai nje o possible woli lo so pe o mo le ni lari o ti mo so pe mi o me rogo mo yi esi olorun o so pe woli lo so pe ko le ni lari Aya le so gbere ni mo be si rere mo ni le so gbere ni o le ja sayo yesu olorun so pe ije olorun so be pe ko le da fun o ta lo gbora si oho to lo n fi ore pe lohun o le gba omo la ta lo du obi iya lode ta lo la fose ta lo le pe ta lo wonu odo ta lo wonu agbede meji orun lo ta lo gbe oso ta lo gbe aje ta lo moruko iya re ta lo moruko re ta lo poruko iye papo to so wi pe ojo ti ko lo ba fenu kanle ni le nlanu ta lo so pe ojo ti okete ba fidi bale ni le nlanu fun ta lo so pe ase nbe lenu oka ta lo ta fose la ta lo lewi ategbo to ni ko le da fun o mo wi bi woli lede orun fo ijoba wa e mi jesu baba yen o sa mi orun fo ijoba wa e mi jesu Brother, only what we pay, a mule jay yellow day. What badua? Talope yellow de titi la la yem. Taloni ma ruogukiri. Taloni ma toko, roko bossino roko koto. Lenny olu afiku nye jenny bear. O boar of you kama. O ya soda dua. Kotis, Olúwa fi ná gbà á lárùn irú ẹni bẹ́ẹ̀ jọ fi kú ṣe fàjẹ́ ó lè sọ́dà dùn á. Bí orúkọ Jésù
David nleri gbo ipado dori papa adua se o le gbadua ati sumo bi adua bayi ogun to mura le to lohun oni gbo ogun to lohun oni gba ogun orun fina kama fina kama fina kama fina kama fina kama ah ogun to faju toto leri orun ogun orun o ye fowo re pa David sumo gun Saul sumo gun ah nigba ti David gbo Goliath Saul gbo pe awon omo un ku loju ogun sa o koju si agbate re o ni pa mi agbate ni mi o le pa eni abi ororo ni e sugbon Saul para re agbate ni ta bawo ni won se wa lo sole lese kese o para re adu ara re oluwa eni to gba ise aye mi atenta enta tu gbele lowo enta gbele lowo ja para won leni to para won leni eni to gba se Jesu pokuso ni yes eni to gba se ogun aye mi eni to gba se ogun aye mi eni ta gbogun aye mi le lowo eni ta be lowo eni ta be lowo oli la be lowo eni ta be lowo pastor la be lowo afa la be lowo baba lawo la be lowo oso la be lowo aja la be lowo oro inu gbi la be lowo iye ma ja la be lowo ya oro inu atagun la be lowo oba lu funi e to fonoke e to fonile aje ilane aje okene aje agbede bejo nibi kibi agbara ina agbara ome agbara ile agbara oro agbara afose ta fi baye mi je o ya siwose o ya paraye e doju ogun kori o ya soda do a loruko jesu e mi mo aye aye o tala gbe se aye mi fun loruko jesu oluwa je ko para won loruko jesu oluwa je ko para won loruko jesu gbogbo ni ke ta gbe se aye mi fun loruko da aye mi run tala para la para won de aye mi ka kiri loruko jesu e mo si won lowo se e mo si won lowo se loruko jesu e mo si won lowo se loruko jesu la la dara pepe ni la mi pepe ni pepe ni la me ba se da e mi mi ma so won si won o de ba operepere nitori opolopo olopolopo ise aje re ati nitori opolopo ise afose re wa gbadua gbogbo eni to robi romi eni ba roku romi o emi ni sodoro mi o se kaiku awon mi o se kaiku eni mi o se kaiku eni ba roku romi o ko ma ri sodoro
Agbara kan lo jade lara Jesu obirin oni siru eje oni temi ba fowo kan Isa ti ojo na mi ba fowo kan gbogbo ogun to tara okunrin wa aye re ko Jesu gbogbo ogun to tara obirin wa aye re ayo gbogbo ogun to ti bi to ti je nwole aye re gbogbo ogun bi to ti mu to wonu aye re late ni lo loruko Jesu o ya ko jade Jesu asa ko pe aya yo pa lejo Jesu yo fi ti beru bojo jade Jesu bawo la ya re iwo won birin iwo okunrin gbowo lori dodo re iwo mama gbowo le aya re iwo obirin okunrin gbowo le dodo re mo ra ase jade loruko Jesu ojo ti Jesu ri were ara madara ojo na na won emi e jade gbogbo emi ma serere emi idaduro soju kan emi maraye lo to tara okunrin to tara obirin to dabi egun laye re
oni pastor fun yin ni oni kemi ma ba yin kegbe po loruko jesu oya jade jesu ah oya jade jesu ah oro tin be ninu ara ton ki gbagbo re sile eledumare oya ran jade oya jade oya jade oya jade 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 loruko jesu mami wa gbadura si se ko ti re boy sekejila oni duro ni sisiyi wo ti se afose re ati opolopo ise aje re eyi ti wo nse ise lati igba iwe re wa bi o ba se pe o le je ere fun o bi iwo ba se pe iwo le bori hallelujah hallelujah only go for share. You want to challenge your enemy now. You want to challenge that bondage. Ide gunye. Oh, bondage sekeji la yenso. Only don't see. Come on. Only brother that waka English here, dear friend. Hallelujah. Hallelujah. Only do only see ye. Abi. Eh. Mo fe wo on ti won lo oni stand now with things do ni sisi yi stand now ogun yen lo ba wi duo mami to ba gba fun la koko to wa yi o lewo lati ma bori e o lewo lati ma bori e gbo irun fufun ni yarugbo mo so pelu ase ipe ta fi pe mi loruko jesu ogun aye re inagbeje be ni jesu oni duo ogun na ti duo ogun to duo ti latojo to ti pe wa tori pe o bo hun yin pade leni loruko jesu inagbe mi ni jesu ah ona to dimo o ya ko si ni jesu ba gbogbo nti alage ma ba fojuma lo ngba ni jesu late ni lo ire to si o ni jesu anu to si o ni ba bi oni ba je ojo 27 ninu osu kesa bo ti pari lo ogun aye re ko pari ni Jesu bo se wo ojo kene ninu osu kewa ah ore ko te olorun ni Jesu anu ko te olorun ni Jesu gbogbo to leto ba latojo to ti pa loruko Jesu orun si fe ni Jesu oni gbogbo ona to wo le mi oto oni gbogbo ileku ide lemi olufo yes gbe ori yin soke eyin ileku ayeraye yes ileku ayeraye ko lo ti ma yan ma re loruko jesu agbori yin soke ni jesu ah agbori yin soke ni jesu ileku na jada ami ileku jada ami ileku jada ami ah ase kan lo wonu ogba lo tan pelu peteru ati saila yes ileku tun bi ja idi owo re ni o ya ja ami agba na ta gbe ti o ko pora amen ko to gbese orudi amen orudi amen orudi ara la amen gbo alaanu la le si o alaanu la ran jina si o kaka ko ro laanu wa ba oja lojo keji ogun ipako lo nbe lomi ija o jagun eto ku dola ninu tola yen ma lagbara akori la pe ni ise ti aso re late ni lo ogun orun bo aso re amen jesu ojo ti o tamu lati fi sele ya re ogun orun soda yeye ami jesu mu la soda yeye ami jesu asoda yeye ami asoda yeye ami soda yeye ami soda yeye ami soda yeye ami bi yo ba se pinokun oh yes ti yo se pe ku nbe ami aye re oni di obo ami jesu ye aye re oni di obo ami jesu gbo ojo laye ndadu wa ki dari oh yes ona ara bayi lo mi fi wonu agbon oh yes to ba wa ri be ire ko te olowo ami jesu anu ko te olowo ami anu ko te olowo ami da lo lewi ategbo to laye re oni ni tuma iro ni won pa o o so ile yin aje ile yin baba lawo ile yin to lohun oni gba oni iwo ọmọ lagbaja afun ko ku sinu oko osi emi yi pada bi woli bi ojo ba yo ayo togo togo ni forun ba yo ayo ti mole ti mole bo su pa ba yo ayo togo togo bi rawo ba yo ayo togo togo gbogbo re oke lo nge iwo okunrin bo obirin yi o ya ma lo soke Jesu ma ayo togo togo Jesu ta lo so ko tori omo la fe pa o
oni ta ba ri ogede lori igi to ti gbo loruko Jesu oni abe oge abe ye ka to le mu omo ta lo fe pa e tori omo loruko Jesu eni na ko fori gbe ni Jesu eno moruko ran le lolawo ko ka gba ko aro amen eno moruko ran le le olise ko ka gba ko ni Jesu eni to ni mo ti re yen eyan kan lo tori Saulu o lohun re yen o lo so fun David afiyanju ogun ni loruko Jesu eni na gba ida ni Jesu mama o ya gba ida amen agbo olai male ayo eni gbogun ti o ko gba ida amen mu bo eni gbogun ti e ko gba ida ni Jesu Abraham oni gbogun ti e ko gba ida ni Jesu titi layo eni gbogun ti e ko gba ida ni Jesu Asam Bukola eni gbogun ti e ko gba ida ni Jesu Aduni Bada eni gbogun ti e ko gba ida ni Jesu Aduni Dayo eni gbogun ti e ko gba ida ni Jesu Iya Junior eni gbogun ti ko gba ida ni Jesu mu ni ko gba ida amen e ko gba ida amen bisi eni gbogun ti e ko gba ida amen abisi eni gbogun ti e ko gba ida ni Jesu brother mu ni ko gba ida amen ye o ye ko gba ida amen dosi eni gbogun ti e ko gba ida ni Jesu eni gbogun ti e ko gba ida ni Jesu eh mu ni ko gba ida amen to ba wa me je roruko je gba ida amen o mu ni je gba ida ni Jesu bro mu ni gba ida ni Jesu oke alaibukun eni gbogun ti e ko gba ida ni Jesu eh o ma te boss busi tayo wo ye to gbogun ti e ko gba ida ni Jesu eni gbogun ti e gbogun ti e ko gba ida temi eni gbogun ti e ko gba ida ni Jesu Sunday Adebayo eni gbogun ti e ko gba ida ni Jesu ta lo wa nbe titi layo rese eni gbogun ti e ko gba ida amen hallelujah hallelujah gba mi je nkan se ketala Ramata odun ayo eni gbogun ti e ko gba ida ni Jesu o so wi pe o ni are mu o nipa opolopo igbimo re je ki awon awoye orun awon aworawo awon afi osupa so asotele duro ni sisi ki won ki o le gba o won ki yo le gba o nkan won yi ti yo de ba o wa gbadua to keyin ka to ma lo omo taye fe asan eni gbogun ti o ko po le lo ni Jesu wa gbadua yi dada oluwa gbogbo eni to ti mu lori oro aye mi leni eni to ti ko si pa npe ogun lori oro aye mi leni loruko Jesu ko gbodo bo emi me ko gbodo bo ye gba ni Jesu loruko Jesu ko gbodo bo ni Jesu wi dada mo ni ko gbodo bo ni Jesu soro mo ni ko gbodo bo ni Jesu mo ni ko gbodo bo ni Jesu ba gbadua yi wa poruko Jesu lekan ka to ma lonu sirio yi ba so fun olorun oluwa gbogbo ogun to ti mu laye mi o gbodo bo emi mo fi ku yanju won o ya so dadua loruko Jesu loruko Jesu emi mo aye laye o oluwa gbogbo ogun to ti mu ni laye mi loruko Jesu ko gbodo bo oluwa fi ku yanju won oluwa fi ku yanju won oluwa fi ku yanju won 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 loruko Jesu fi ku yanju won oluwa Jesu fi ku yanju won loruko Jesu fi ku yanju won oluwa Jesu fi ku yanju won gbogbo ogun to ti se ni laye mi loruko Jesu oluwa fi ku yanju won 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 Jesu na agbara wa E se ibi te ti bere. Ah, e se ibi te ba de. Adugo Jesu, ibi te mu wale. E se ibi te ti bere. E se ibi te ba de. Adugo Jesu, ibi te ti bere o se baba o se ibi da da de alagbara ni gogo o se ibi da bere o se ibi da da de adugo Jesu ibi da mwana mo ni lo do do daju daju mo de pe mi ba ni ba ni daju daju le be be daju daju le be be daju daju le be be
dagi dagi Lorukọ Jesu, ogun arun wu ọsan. Ami Jesu.
mo si oni ye para amen owo ye gboro oluwa amen ese gboro oluwa amen o ye ma se para amen o fa ojo to ti pe lara re o ye gbin na da o fa ma se dede da ona si pe re loruko jesus mo se wo paye ogun na ko gbin na da amen jesus opa ni mo se fi ka pata to mi jade iwo ti ona ti difu loruko jesus ona ko si fa amen jesus What is the rest of the Duma? Bose and one more duck in a lot on a record. Oh, yes. It be a Baraba Morile or Nani. Oh, yes. It be Mose Morile or Nani. Oh, yes. Oh, Morile or Cucuba on a siphon. Yes. On a cosiphon. Oh, yes. Be a Coloba Fanucale on a siphon. Latin on a cosiphon. Oh, me. Your job by your no siphon. Oh, me. Yes. On a cosiphon. Oh, me. On a cosiphon. Oh, yes. Be a Maba Pomos to Messanino Yare on a siphon. Oh, me. Yes. No, Cogis on a siphon. On a siphon. Oh, me. On a siphon. On a siphon. But in a co one. Oh, me. Yes. You don't be anybody cost you any full last of all. Yes. Let you work at all the record. Baba, isoji yin continue lola. The same time 4:30 na la tu ma bere. A o de ni gbara wa lakoko. Iwo ti Olorun ba ran lowo lati ra data fun wa. Pe mi leyin eto ma so fun e bi won se se. A ni lo data e ri pe ki se wakati kan ta nlo fun awon Yoruba nation. Ta manage lo. Sugbon isoji e ti mo pe o ye ka lo akoko ju baye la. Sugbon tori pe awon ti o si loruko Jesu Olorun yo pese fun o amen Jesu baba yen Olorun yo pese fun o amen Jesu loruko Jesu emi ma yo pese fun o amen Jesu wa de ranu gba amen o le pe mi bo ba fe se ida mewa ati oro re pe mi oni ni didu Olore ni o iwo to mo pe ida mewa to si o ni o le fun wa to ba de san fun wa o le lo san fun awon alaini baba alaini ya ko ni dena ko san fun pastor O mu to awon alaini baba alaini ya lo loruko Jesu Olorun yo ran Olorun amen Jesu ise re oni doku amen owo re oni danu amen Jesu wa ro na abayo amen oni nudu Olore to fe ran wa lowo ni data data la nlo ni location 419 bi o de gbowo lori pupo e dakun en ti Olorun ba bukun ko bu data fun wa loruko Jesu wa ra anu gba amen Jesu wa si se rere amen e ri ko ti tojo meta kan ta ti bere data lowo won yan eyan kan lo subscribe bi 3 months fun wa sugbon o ti tenu be po
baba yen ko gbadura fun yin o le yin oni da horo ni Jesu tori gbogbo gba ni a ma daruko wa mo de tu gbadura fatmi mi awon na gbianju engineer wa ni bo sure fun o loruko Jesu ona re ala ni Jesu gbogbo eyan ba n gbohun adua isoke loruko Jesu admi mi olorun ko ran o lowo amen Jesu e ba mi gbadura oluwa sina fadmi mi amen Jesu ise to da oluwa ba n pese re fun o graduation o ti je o ti se graduation o ti kawe de bi ti won kawe de oluwa ise to dare ba n pese e fun eye ba n gbadura loruko Jesu loruko Jesu first class lo mu jade amen on to ba dawole lo yoge amen Jesus on to dawole lo pari amen Jesus o ni ku for time amen admi mi nigba to ba ti bere sense a tu ma so pe an word mi o le je iwo na lo ye kan busi tayo ma murale o le je iwo ladi mi ma to kan loruko Jesus wa ra anu gba amen Jesus o lo ma ra anu gba amen Jesus aye o ni so dira da amen a ti mo pe an ti temi nti won awon ma ba wa se oro yi loruko Jesus ori yin o ni gba bo amen Jesus olu oro ko dide se amen fun mi ojo o je gbadura yi oluwa je ko lore ori ran ri mi je ki olore ko se kini o ko ri ran ri mi loruko Jesus olore ari ran ri o amen Jesus wa de ra anu gba amen e seun pupo o loruko Jesu eyin omo won yi e o ni sonu amen Jesu o gbadura ibi giga laye olorun a mo yin la amen Jesu mi o ni fe ri kokan sawati amen iku ojiji o ni to sa amen Jesu aro ni to si amen gbogbo ibi te ba de laye e oro na la amen Jesu mo ni e oro na la amen Jesu e oro na la amen Jesu aye o ni pa yi amen bele mi ma wo amen o ki gbogbo eyin olojo bi osun kesan loruko Jesu e o serere amen Jesu teni omo ologo wa serere amen Jesu mama jinadu loruko Jesu e o rogolo amen Jesu e o ni kutokoto amen Jesu anybody e ku ile ko gbe mi amen anybody e sonu ile ko gbe amen Jesu aduwa taye yin awon mo yin nilo oluwa ko firan sasa amen Jesu oluwa ko da awon mo amen ogo ko bujade amen mo ni ogo bujade amen Jesu mo ni ko bujade amen so bi woli o ya ungo won ko fo amen gbogbo eyan olojo bi osu yi ka serere amen Jesu olojo bi osu to nbo e ra anu gba amen Jesus happy birthday to you all mo tuki eyin to nbo lo na pe happy birthday in advance you amen Jesus oluwa wa amen abigail wa ra anu gba o amen Jesus abigail wa ra anu gba amen Jesus oye gbo la gbadura yi wa so fun olorun oluwa ran oluranti mi chachiwe ranti mi leni abigail mama to wa nbe e gbadura oluwa siwe ranti mi je ki re ki o to si mi si we ranti rere mi be ni a o si si be ni oluwa wi Jesu na agbara wa amen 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 loruko Jesu oluwa kemi wa rogolo Jesu na agbara wa amen bo ba fe je ngbadura fun abo lala kan ko yi o pe mi sori WhatsApp number yi 08 57 45 58 03 Jesu ni oluwa ko ni yi pada great sharp oruko mi oyi pada okay wa limit ti soruko mi emi ni woli omo oba bi odun oruko ijo wa ni great chapel ministry tori won na ma npe papo omo oba bi odun great chapel no oruko mi ni woli omo oba bi odun oruko ijo wa ni great chapel ministry great chapel great chapel ministry loruko Jesu o ni sonu oruko re o laye ja amen mo le o ma rogolo amen Jesus e ja jo korin ka to ma lo mami ori yen na lo ma ko lole mo la agbaye ja Jesus mi ni agba o o mi ti ra mi ko deri o mo la agbaye ja o ja mo tun asoke kan ka bayi o la agbaye ja Oh, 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 oh
Wola ajayeja. Amu bo kori o dada. O si ni ni ene. Asam kola kori o. O de mi di emi ebe. Amu ni bo da kori o dada. Wola ajayeja. Wola ajayeja. O si ni ni ene. Hallelujah, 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 hallelujah,